ọmọ Yorùbá ẹ káàárọ̀ níbi gbogbo tẹ́ bá ti ń wò mí o lọ́jọ́ tèmi o orúkọ tèmi ò yí padà Chiko Ọ̀dúndún Asọ̀dẹ̀dẹ̀rọ̀ mo ní kíkẹ́ tó wá bá yín sọ àwọn ọ̀rọ̀ kékeré kan ni lórí ọ̀rọ̀ ara wa ni lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tá a bá ti gbìyànjú títí láti darapọ̀ láti jẹ́ ìkan ṣoṣo nílùú Nàìjíríà ṣùgbọ́n àwọn tá a gbágbára lé lọ́wọ́ wọn ò fẹ́ bẹ́ẹ̀ wọn ò fẹ́ wa papọ̀ wọn ò fẹ́ wa lọ́yìn abẹ́ ọ̀mbrẹ́là kan ọlọ́múdọ́mú ẹ̀gbẹ́ náà ń ṣe èmi ò ní ẹ̀yin náà ti mọ̀ mí tẹ́lẹ̀ èmi ò ní fi ọ̀rọ̀ sábẹ́ àwọn sọ Buhari ò ṣe dáadáa Buhari kò ṣe dáadáa àwọn apologists ẹ̀ wọ́n lè máa sọ pé is the best man wọ́n lè máa sọ pé òun ló ṣe dáadáa jùlọ ṣùgbọ́n mo challenge anybody bá sọ pé òun nífẹ̀ẹ́ Buhari jù mí lọ kó jáde kó náwó ẹ̀ sókè because gbogbo ẹ̀yin tẹ́ bá ń tẹ̀lé mi lórí Facebook ẹ̀ ń mọ gbogbo àwọn ìjà tí mò ń jà lórí Buhari gbogbo àwọn workers mi báyìí mo make sure pé gbogbo wọn pátá wọ́n dìbò fún Buhari ọ̀dọ́ mo ti apologize fún gbogbo àwọn tí mo ṣe mistake ẹ̀ pẹ̀lú gbogbo àti àwọn ọ̀rẹ́ mi náà tẹ́lẹ̀ ti tọ̀tá mi lórí Facebook náà mo ti apologize pẹ̀lú wọn because mi ò mọ̀ pé bàbá ilé ṣe nǹkan tó ń ṣe yìí báwo làwọn Fúlàní ṣe máa pààyàn káàkiri ìgboro tí bàbá ò ní sọ anything àwọn Fúlàní ní Lọ́kọjà ń bẹ̀ yẹn lọ́nà Lọ́kọjà ń bẹ̀ yẹn ní ìjẹta sí àná more than 6, 7, 8 people náà padànù tó kàn lọ́sàn gangan wá pa wọ́n dànù nísìnyí táwọn arìnrìn àjò bá fẹ́ lọ sí kọjá Lọ́kọjà àbí tó bá fẹ́ lọ sí Àbújá wọ́n á ní láti lọ sọ́wọ́ escort lọ́tọ̀ tó máa sìn wọ́n lọ ṣé ìlú là ń gbé ìṣá ṣé ìlú là ń gbé yìí adẹ́gbẹ́ra ní Nàìjíríà àgbẹ̀rẹ̀ ní Nàìjíríà àgbẹ̀rẹ̀ ọlọ́mọ ìyá ọmọ bàbá àti ẹ̀tọ́ níbi kankan kò síbi tá a fi jọra wa kò síbi tí Haúsá fi jọ Yorùbá kò síbi tí Yorùbá fi jọ Haúsá kò síbi tí àti Ìgbò kan kò síbi tí gbogbo wa fi jọra wa tí ò bá ṣe é ṣe ẹ̀jẹ̀ kò ní ká òkú pín kó ní ká kó máa lọ́ sí ẹ̀ eléyìí ti ń pọ̀ jù pípa ẹ̀ ti ń pọ̀ jù ẹ wá gbọ́ ẹ̀yin Yorùbá o ẹ̀yin mo wá rí bá wí ká bára wa wí kò sí nǹkan àwọn Haúsá mi ò bá wọn tán kò dẹ̀ sọ́nà kankan tẹ́mi àti wọ́n lè fi tán láéláé tí máa tún táyé mi wá mi ò ní jà sílẹ̀ Haúsá Yorùbá náà ni máa jẹ́ kí n tún táyé wá ní ìgbà ọmọ Yorùbá ni mo máa jẹ́ Èkìtì máa dẹ̀ ti wá olójú ni ò jẹ́ kó olójú ni ò lajú ẹ̀ sílẹ̀ kójú ẹ̀ fọ́ àwa Yorùbá àti máa ń ṣe tẹ́tẹ́rẹ́ jù báyìí o ọ̀rọ̀ yìí ti kọjá bá ṣe tẹ́tẹ́rẹ́ yìí o ẹ wo ẹ̀yin ọba aládéládé ẹ̀yin níjòyè ẹ̀yin olóyè ńláńlá Sunday Igboho sọ̀rọ̀ ó ní ẹ̀yin àgbààgbà yìí ó ní ẹ panupọ̀ kẹ́ ẹ súre fún wọn kẹ́ ẹ ní káwọn máa lọ kẹ́ ẹ dẹ̀ sọ lójú gbogbo àgbáyé kí gbogbo àgbáyé rí pé ẹ̀yin lẹ́ approve movement wọn ó ní òun ṣetán láti kó àwọn ẹ̀ṣọ́ òun lọ sínú igbó kó lọ kojú àwọn wèrè àwọn Fúlàní olórí burúkú wọ̀nyí ẹ lè má mọ ẹ̀yin bàbá ẹ̀yin ìyá wọ̀nyí ẹ wo gbogbo inú igbó tó wà lẹ́yìn kùlé yín ẹni Fúlàní ń gbé o gbogbo àwọn forest tó wà ní gbogbo sàkánú apákọ́lá wọn ti gbà bẹ̀ wọ́n wà nù bẹ̀ wọn dẹ̀ kì í sọ̀rọ̀ wọ́n máa dákẹ́ inú igbó bẹ̀ ń bá wọn lára mu torí ara igbó ni wọ́n màlúù ni wọ́n wà nù igbó bẹ̀ wọ́n ti pínra wọn káàkiri gbogbo ilẹ̀ Yorùbá gbogbo ilẹ̀ Ìgbò náà ti pínra wọn káàkiri inú igbó wọn yẹn wọ́n dúró kí àwọn olórí wọn kọ́kàn fọwọ́sùn Buhari náà lọ́gá wọn yes mo sọ mi ò fọwọ́ bẹnu sọ Buhari ni torí tó bá ṣe òun ni ó lè máa gbọ́ pé àwọn kan ń pa àwọn ènìyàn káàkiri bẹ́ẹ̀ kó má dẹ̀ ti find solution sí it is more than 4 years táwọn pípì ti ń pààyàn káàkiri kété tó dórí oyè báyìí náà àwọn pípì bẹ̀rẹ̀ pípa ìpọ̀jù everywhere wọ́n máa slaughter àwọn èèyàn everywhere ni anywhere and adẹ̀lá olórí tí ò bá tó lórí kó resign now bàbá tẹ́bá mọ̀ pé lè rú lùlù bàbá Buhari ẹ resign ẹ̀yin olórí Yorùbá ẹ jọ̀ọ́ ẹ pẹnupọ̀ ẹ jẹ́ ká sọ fún àwọn pípì pé àṣẹ mọ́ the 1914 amalgamation that we were deceived with who signed this treaty which of the Yoruba Obafemi Awolowo was barely 5 years in 1914 so what are we talking about Obafemi Awolowo was barely 5 years around that time was Obafemi Awolowo able to sign any treaty around that time? And who were the Nana people before him that actually signed that treaty that banded us with this goat, with these animals in the north? Who are those leaders before him? Who are those Nana people before him? Who fought for independence of Nigeria? I did not the set of Awolowo and Nana and co. Then who are these people? We want to know. We Yorubas, we are demanding from you people that knows the history very properly. Tell us who are these people that signed this treaty? Don't sign pé ya kí Yorùbá àti Ìgbò àti Hausa ká máa gbé pọ̀ ní ìrẹ́pọ̀ kí Hausa dẹ̀ máa jọ lórí wa kí Fúlàní máa jọ lórí wa ẹ wo
àwọn Fúlàní ti sọ pé àwọn náà ní Nàìjíríà o ẹ̀ka tí kẹ gbọ́ mò ń ṣe fídíò yìí ní Yorùbá kí àwọn ìyá wa àtàwọn bàbá wa tó wà nílé kan lè mórí ogun tó fẹ́ jà wá láìpẹ́ yìí ẹ̀yin Àgbẹ̀kọ̀yà ẹ wo owó pẹ̀sì ẹ wo orúkọ tó ṣẹlẹ̀ ńlá látẹ̀ wọ́n pa ọmọ ọlọ́mọ tó fẹ́ ṣègbéyàwó tó àti ìyàwó ẹ̀jọ́ lọ sóko ìyàwó ẹ̀ wọ́n dé wọ́n gba 3 million lọ́wọ́ bàbá àti ìyá ẹ̀ kí ni gómìnà Ọ̀yọ́ state sọ Ṣèyí Mákindé ó ní well ó ní I think we will double up our security effort. Is that a promise? Is that a promise? No, swing into action quickly, please. These people are very close to our doors. They are close to us. They are monitoring us every day. They know how weak we are. They know where we are powerful. They know exactly when to attack us. Ẹ wo sá, ẹ wo ma, èyí tẹ́ ń gbọ́ fídíò yìí tí àwọn Fúlàní bá lè wọlé tọ̀ wá lóru wá jẹ́ pé tí wá bá wa nìyẹn. Yes, because we are not prepared. Sunday Igboho yìí ti ń pariwo tiẹ̀ ó ti pariwo títí ṣe ẹ̀dá lóhùn ni ó ní ẹ̀yin bàbá wọ̀nyí ó ní tẹ́ bá mọ̀ pé ẹ jẹ́ dòdò pẹ́nu yóò dẹ̀ kó dodo ó ní ẹ tiẹ̀ jáde síta kẹ́ ẹ sọ pé àwa aṣáájú Yorùbá o a fún Sunday Igboho a fún Oòduà àti àwọn gbogbo Àgbẹ̀kọ̀yà a fún wọn ní authority ó yá kọ́bẹ̀ sí kojú Fúlàní nílẹ̀ wa because we don't want them. They are not visitors that one could be comfortable with. You can't sleep with your 2 eyes closed with Fulani behind your house. They can unleash any terror at any moment. These people are deadly, and we know it. And the few ones àwọn wọn níran. Àwọn Yorùbá ń sìn wọ́n sọ pé àwọn fẹ́ jàjàgbara ẹ̀ka lè separate. Ṣé ó dìgbà tó máa pa gbogbo àtọ́ka tó mọ̀ pa fẹ́ àníká kọ́kọ́ kojú àwọn ilé ká lé akátá lọ tó ká fàbọ̀ bẹ́ẹ̀dì yẹ ẹ jẹ́ ká lé àwọn people jìnnà sí wa náà. These people are very close to our doors. Gbogbo ẹ̀yin tẹ́ ń jà òjàgbára jẹ́ sọ́pọ̀ ẹ̀fẹ́ jà fún independence tó bá ti pa yín kó tó dìgbà yẹn kọ́ God forbid. Ẹ fún àwọn èèyàn tó bá mọ̀ pé ẹ̀yin Àgbẹ̀kọ̀yà ọdún gbà mí ti fún yín ẹ̀yin ológun ilẹ̀ Yorùbá ọdún gbà mí ti fún yín. Yes, mo ń sọ ẹnu mi gbà wọ́n ń pa àwọn àgbẹ̀ ṣé Fáláyé tó lọ gbé nínú oko ẹ̀ ṣé mẹkáníìkì ni ìbókò ló wà ọmọ tó ń bọ̀ láti fáàmù ẹ̀ tó ń gbé tó ń kidnap ẹ̀ tó ń pa ọkọ ẹ̀ níṣojú ẹ̀ right before her eyes. Ṣé mẹkáníìkì ni ṣe bá gbẹ ní bẹ́ẹ̀ ní ká máa practice àgbẹ̀ tí ìyà kan bá ti ta lé àgbẹ̀ ẹyọkọ ṣoṣo ti ta lé gbogbo àgbẹ̀ ní ẹ̀yin Àgbẹ̀kọ̀yà ojú tì yín ẹ̀ ní kankan ẹ̀ ní agbára kankan tẹ́ ẹ bá ní agbára ẹ challenge àwọn Fúlàní ẹ sọ fún wọn pé ẹ tẹ láhùn jáde kẹ́ tẹ sọ̀rọ̀ you are too quiet ẹ sọ̀rọ̀ jáde pé okay o we don't want Fulani in our forest we don't want Fulani in our farms we don't want to see any cow around us again kẹ́ swing it to action immediately what are people waiting for? So the Baba is in wọlé tó ẹ̀sìn pàyàwó wa lójú wa and they have promised us that they will come into our house one after the other they will rape our wives they will rape our children and they will kill us and you people are quiet on this grievous offence this grievous statement. Ẹ̀ẹ́dẹ̀ sàn kankan àwọn leaders wa sàn kankan Tinubu go sọ̀rọ̀ 2023 ni wàhálà ẹ̀ ló ń bá kiri 2023 ni problem ẹ̀ and he's saying all this thing he's saying all this thing forthcoming kò sọ anything. Kí ló dé irú àwọn aṣáájú wo la nílẹ̀ Yorùbá náà kí ló dé ẹ wo Ọọ̀ni of Ifẹ̀ Àjẹjà 2 ẹni ìtàn mo fọ̀ fọ́dádé ẹ dìde ọba wa Adéyẹmí ikú bàbá yèyé ẹ pòǹpọ̀ Ògògà Ìkẹrẹ ẹ pòǹpọ̀ Olójìdí of Ìdó Èkìtì Fábọ́rọ̀ ẹ pòǹpọ̀ Ajérò of Ìjẹ̀rò Èkìtì ẹ pòǹpọ̀ ọ̀rọ̀gún lè la ẹ pọ̀npọ̀ Alákẹ́tù of Akẹ́tù ẹ̀yin ọba ládéládé nílẹ̀ Yorùbá ẹ jọ̀ọ́ ẹ dìde ẹ sọ fún àwọn ọmọ wa àwọn tó bá mọ̀ kàn dára wọn tó mọ̀ pé ẹ̀ṣọ́ gidi ni wọ́n ẹni kan lọ sí ń bẹ̀ yẹn kan lọ lé àwọn pípé jìnnà fún wa ẹ jọ̀ọ́ èèyàn kì í ní ọkọ́ nílé kó ní ọkọ́ nílẹ̀ kó máa fọwọ́ ẹ̀ kó dọ̀tí. A ní àwọn alágbára nílẹ̀ Yorùbá tó dá mi lójú even tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn bàbá wa tá a mọ̀ ń gbà yẹn gan tó bá sọ pé bíbá yìí o ní ilẹ̀ Yorùbá àfẹ́ kẹ́nikẹ́ni kankan débẹ̀ kí náà máa ṣe wọ́n máa sàmì sí bẹ́ẹ̀ ni Èkìtì àwọn àyàn bẹ́ẹ̀ dànù wọ́n àyàn bẹ́ẹ̀ fún ejò àìrí láti àkẹ́tẹ́ náà jẹ́ dànù ayé kẹ́tẹ́ náà bàjẹ́ po kẹ́yìn wá nínú gbòòrà kí n ṣẹ́ran níbẹ̀ kí ni kí purpose ràn níbẹ̀ kẹ́tẹ́ bí kò bá ti dé wà bá níbẹ̀ sani wà bá Fúlàní wà bá Hausa kẹ́yìn ṣe kẹ́yìn wá nílẹ̀ Yorùbá kí ni purpose ràn gan nílẹ̀ Yorùbá yìí ya everyday ni trailer kún ẹ̀yà kọ́mọ́dé àwọn trailer ni obìnrin nínú trailer múni àfẹ́ kọ́ ní ẹbí 200 and gbọ́kadà múni kí purpose náà ọ̀kadà nínú mi ọ̀nù kẹtẹ kọ́nà kàmí ṣọ́ kẹtẹ ráyẹ́ká ǹjọ́ èyàn lídà yan ìdìde kíá o ìdìde kí n lé wèrè yan o kí àbá gí ọ̀gẹ̀ ọ̀kẹ́lẹ́ Abuja ní kọ́ bá mọ̀ yóò ṣe kankan kí n já gbógun ti ké kó lébẹ̀ kí n ṣe lébẹ̀
ọ̀gá Tinubu náà yìí náà oníyan gbára eré yíká ẹ sọ̀rọ̀ 2023 èèyàn mọ́ ẹ̀dẹ́ kú lójoojúmọ́ ẹ̀ ń pànìyàn nínú igbó kété ẹ̀ ń ṣe ọ̀nìyàn léṣe everywhere ẹ̀dẹ̀ sọ̀rọ̀ ẹ̀sùn kankan torí wọ́n fẹ́ gbàbò lílẹ̀ Haúsá ojú tì mí fún yín gbogbo yín pátápátá tẹ́ bá lùyè lélẹ́yìí lọ́wọ́dọ̀ Ọlọ́run àtọ́lọ́run tó dá ẹ̀dá ọmọ yín ò ní ruyè ọmọ yín ò ní ruyè tó bá jẹ́rù nǹkan tẹ́ plan láti ṣe fún wa lélẹ́yìí kàn pa kékeré ẹ̀dá ká èèyàn ọba gan ti jókòó tẹ́tẹ́rẹ́ jù irú ọba wo ni yín ẹ jókòó ẹ dìde náà ẹ fọwọ́sowọ́pọ̀ ẹ gbìmọ̀pọ̀ ẹ sọ fún àwọn ọmọ yín pé ẹ àfẹ́rù kan báyìí nílẹ̀ wa àdẹ̀fẹ́ náà nìyẹn irú alátẹnujẹ wo ni yín ẹjọ́ èmi ń kẹ́tẹ̀ mi báyìí o ẹ̀yin ọba ẹ ṣe nǹkan tó yẹ ká ṣe ẹ̀yin leaders ẹ ṣe nǹkan tó yẹ ká ṣe gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ wà nílẹ̀ Yorùbá ẹ dìde náà àwọn bíbí ń wọlé tọ̀ wá wọ́n ti dẹ́nu ọ̀nà wa tán lẹ́yọ̀ kọ̀ọ̀kan o adẹ̀ ń sùn à ń sùn lọ́wọ́ ni o àti ìmọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ àwọn Ìgbò gbà wọ́n láàyè gbogbo yìí ẹ̀rí bí bó ṣe lé wọn ní Enugu ni wọ́n lé wọn kìràkìtà lọ́sàn gangan gbogbo màálù wọn sá lọ tó ti bá wọn gan fúnra wọn sáwọ́ gbóni but àwọn tí wọ́n ṣe náà ń dákẹ́ ẹ máa rí òyìnbó ti pọ̀ jù òyìnbó Yorùbá ti pọ̀ jù we will settle it on round table no we will not do it on round table ẹlòmíì tó jọmọ òdà tó jọmọ Yorùbá ọmọ káàrọ̀ jíire tó wá fẹ́ ṣe fídíò òyìnbó pọnpọn ní yasọ òyìnbó wúre wọn ní sọ ṣé àwọn lẹ fún mẹ́sẹ̀gì ni àbí ara wa Yorùbá òyìnbó tẹ̀ ń sọ tí òye babaláwo tó wà ní fílẹ̀jì mi òyìnbó tẹ̀ ń sọ tí ò yí àwọn kan tó fẹ́ gbébọn tó fẹ́ wọnú igbó ẹ wá ní ẹ̀dá Àmọ̀tẹ́kùn sílẹ̀ ẹ sọ pé from 5 students O level holder ní kó wá join ẹ graduate ní kó wá join ẹ dẹ̀ lẹ́yìn Àmọ̀tẹ́kùn jagunjagun ṣé jagunjagun yín kàwé ni ẹ kó àwọn babaláwo sí ẹ kó àwọn tó ń nóògùn burúkú sínú Àmọ̀tẹ́kùn kan rán oyin burúkú sínú igbó kan rán ejò burúkú sínú igbó kó bẹ̀ sí ṣiṣẹ́ oró fún wọn àrá kárama sán láìrọ̀ òjò ìgbẹ́ni àmọ̀ wí Yorùbá ṣe rí fín tẹ̀mí mọ́kọ̀ wípé mi ní wí ni ó kí àwọn kábà tí yóò gba Fúlàní láàyè kan ọlẹ́tọ̀ olóru tí a bá nìrìn nílẹ̀ Yorùbá dàbọ̀ ìṣeré o.